ti Pasitọ Adeboye tó pọmọ 100 ọdún láyé. Lọ́sẹ̀ tá a wà yìí gan-an ni Pasitọ Adeboye, olórí ìjọ rìdíìmù kárí ayé ó pé ní 100 ọdún láyé. 100 ọdún kì í ṣe kékeré, pàápàá ní Nàìjíríà yìí, níbi táwọn èèyàn ti ń kú láàrin ìṣẹ́jú kan sí kejì. Ẹni tọ́lọ́run bá fún lóore ọ̀fẹ́ láti lórú ọdún bẹ́ẹ̀ láyé, ìbùkún ńlá gbáà ni. Èrò pọ̀ ní ṣọ́ọ̀ṣì rìdíìmù, bérò sì ti pọ̀ tó. Àkóso tó dára àtàwọn ìgbésẹ̀ tó wúlò fáyé ló ń tibẹ̀ jáde. Kẹ́nikẹ́ni bá rò pé bẹ́ẹ̀ ló yẹ kó rí, tàbí bẹ́ẹ̀ ní rí níbi gbogbo, bá síwájú bá ti rí lérò ẹ̀yìn ẹ̀ rí ni. Ìyẹn ni pé ẹṣin iwájú ni tẹ̀yìn ń wò sáré. Àpẹẹrẹ gidi tí bàbá Adeboye fi lélẹ̀ náà làwọn tí wọ́n jó lórí ìjọ rẹ̀ náà ń tẹ̀lé ni. Ọ̀pọ̀ àwọn olórí ìjọ ni wọn ò níṣẹ́ méjì, òwò làwọn ń ṣe ń tiwọn. Bísínẹ́sì tí wọ́n sì tẹra mọ́ yìí ti sọ̀jọ́ wọn dìjọ àwọn olówó nìkan. Àmọ́ pa àwọn nǹkan dáadáa ló ti tọwọ́ àwọn èèyàn jọ yìí jáde tó jẹ́ àwọn aráàlú fúnra wọn ò lè gbàgbé. Àwọn títì kan wà káàkiri tó jẹ́ ìjọ rìdíìmù ló ṣe wọ́n. Àwọn ilé ìwòsàn kan náà sì wà tó jẹ́jọ yìí ló kọ́ wọn káàkiri nǹkan amáyédẹrùn yìí báyìí sílùú èbó. Bẹ́ẹ̀ ni wọn ò pabì kan tì. Bí wọ́n ti ń ṣàwọn nǹkan amáyédẹrùn báyìí sílẹ̀ Ìgbò, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe sílẹ̀ Haúsá. Wọn ò sì yọlẹ̀ Yorùbá náà sẹ́yìn. Bó tilẹ̀ wàá jẹ́ pé ohun àkọ́kọ́ táwọn oníṣọ́ọ̀ṣì máa ń sá fún lọ́rọ̀ òṣèlú. Tadébóyè ò rí bẹ́ẹ̀ o. Nígbà tó bá ti rò nǹkan tí kò dára, tàbọ̀rọ̀ kan tó bá wà tó fẹ́ kó báwọn aráàlú, bàbá Adébóyè ni yóò ṣáájú. Eléyìí kì í ṣe ẹ̀kan, kì í ṣe ẹ̀mejì. Nígbàkigbà tọ́rọ̀ kan bá ti ṣẹlẹ̀ tó kan aráàlú ni. Gbogbo eléyìí mú fẹ́ràn wá fún bàbá Adébóyè. Kódà láàrin àwọn tí kì í ṣara ṣọ́ọ̀ṣì rẹ̀ àtàwọn tẹ́sìn wọn pàápàá ò jọra wọn. Àpẹẹrẹ rere àtẹ̀kọ́ dáadáa tí wọ́n ń káwọn èèyàn nínú ṣọ́ọ̀ṣì rèé. Tógunlọ́gọ̀ àwọn ọmọ ìjọ náà sì ń tẹ̀lé débi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn onílé iṣẹ́ àdáni fẹ́ràn láti máa gba àwọn ọmọ rìdíìmù síbi iṣẹ́ wọn. Nítorí wọ́n sọ pé wọn yóò ṣòótọ́ ń bẹ̀, wọn ò ní kówó ilé iṣẹ́ jẹ. Bí wọ́n sì rẹ́ni tó ń kówó ilé iṣẹ́ jẹ, wọn ó táṣìírí ẹ̀ síta. Àwọn onílé iṣẹ́ àdáni yìí kì í wò pé bóyá Kìrìsìtẹ́nì làwọn tàbí Mùsùlùmí. Ohun tí wọ́n fẹ́ ni òṣìṣẹ́ tó lóòótọ́, tí wọ́n sì nígbàgbọ́ pé lára àwọn ọmọ rìdíìmù làwọn ti lè rí. Àpẹẹrẹ dáadáa leléyìí. Èyí tó fi hàn pẹ́kọ̀ọ́ gidi tó lè mú dàgbàsókè borílẹ̀-èdè yìí ló ń tọ̀dọ̀ pásítọ̀ yìí jáde. Adébóyè ò fààyè gba àwọn èèyàn tí kò níṣẹ́ kí wọ́n máa pariwo pé pásítọ̀ làwọn. Ọlọ́run ti pa wọn. Ọ̀pọ̀ àwọn tí wọ́n ń ṣe pásítọ̀ ní rìdíìmù ni wọ́n níṣẹ́ gidi lọ́wọ́, tí wọ́n sì jẹ́ èèyàn gidi láwùjọ. Kò sóhun téèyàn lè ṣe ju ká túbọ̀ gbàdúrà fún bàbá Adébóyè. K'Ọlọ́run túbọ̀ dá a sí fún wa. Adébóyè yóò ṣe púpọ̀ ọdún láyé o. Ìjọ rìdíìmù ò sì túbọ̀ máa gbèrú sí i. Ó ṣojú mi kò rò nìyẹn o. Nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.